aki wa kaabo si akoko lenti yi asin dupe lowo baba wa the right reverend Nathaniel Oladejo Ogundipe bishop ti diocese for fun anfani to fun wa nipase ijo St. Peter's Anglican Church Agoro aki yin kaabo sinu akoko oro Olorun ye asin gbadura pe loruko Jesu agbara ajinde eyi ta nreti yo fi ewa re han ninu aye wa eje ki agbadura oluwa orun aye agbe oruko mo rega nitori pe woni olorun iwo ti o fe wa to si fu ani ireti aye raye nitori pe woni olugbala gbogbo araye o si npe wa fun ironu pe wadala koko yi olorun araye je ki o wa agbara re ko fa ninu aye eni kokan wa bi ase gbo re la koko yi nipasẹ Jesu Kristo Oluwa ati olugbala wa ami koko oro Olorun ti ojo oni oni ape ni Jesu ireti aye raye ese wura oro Olorun o la ri ninu we Rome ori kejo ese ikanilelogun de ikarundinlogbon ti o wi bayi wi pe nitori ireti le a fi gba wala ṣugbọn ireti ti a ba ri ki se ireti nitori ta ni ireti ohun ti o ba ri ṣugbọn gẹgẹ bi oro ese wura ise wi eje ka kọkọ wo igbala igbala ko ti odo elomiran wa bi ko se lati odo Olorun Olorun si n pe wa ni akoko yi pe ka wa sodo ohun ka ronu piwada ki a le ri ore ofe ireti ayeraye gba so fun awa onigbagbo ni akoko ti ireti agbaye to ti kun fun wahala a ko ti le soro lori gbogbo agbaye nipa alaafia mo afi iberu ipanilaya ati iwa odaran to gba gbogbo aye kan bi o ti wa lode oni papa lorilede Nigeria nigbati awon iwa amuye ti iwa si ti subu lakoko ti igbesi aye ebi ati awon iwa amuye ti ara eni wa diku lojojumo ni gbogbo orilede agbaye idi eni yi ti a gbodo fi ireti wa sinu Olorun ayiraye gege bi a se so lo oro Olorun so fa pe bi ati le duro ti a nreti ipadabo Kristi ati fun ani enikan eyi ti a so pe nitori Olorun fi araye to bege nitori Olorun fe wa o fi omo re fun wa eyi ni ireti araye ṣugbọn ninu okokun ireti ti agbaye ti o ni isoro o duro le ni ileri ti ko le yi pada ti Kristi bi pe emi yo tun se ileri ti Kristi ireti ti agbaye ni oro ireti ni pa Olorun o fun wa ni ireti ojo ola ireti ti ko si ninu Kristi Jesu je ireti etan nitori pe Kristi ni ireti araye e ma gbagbe ohun ti iwe Johanu ori keta so fun wa pe a fi omo kan fun wa lati je olugbala araye kini ireti je lakoko ti a nso yi ireti je ohun ti a nreti tabi ifi oju si ona orere ti eyan ba n wo nkan to ni ireti ninu e a ma reti o le je ohun rere lo ti e ma je ju ki je ohun buburu so a lati fi ireti wa sinu Olorun Olorun se afihan ireti fun awon eniyan Israeli nigbati won wa ni oko eru lati fun won ni ireti ojo ola ti won ba le kepe Olorun so niru akoko yi lorilede Nigeria pelu gbogbo to sele yi a ngbe nipa a ndoju ko isoro ni gbogbo ona a mu ogun loro gbogbo awon nigbagbo ireti wa ni pe Olorun le fun wa ni isegun bi gbogbo wa ba dide ta ba kepe Olorun ohun o fi eti sile ati pe ireti ati mu wa pada sipo pelu ati pese fun wa gege bi o se se ileri fun awon ọmọ Israeli Jeremiah
ori kokan di ni ogbon ese kokanla titi de kejila o so wi pe nitori emi ma iro ti mo ri siyin li oluwa wi ani iru alaafia ki se fun ibi tabi fun iyin gba keyin ati ireti eyin o si kepe mi a o si lo a o si gbadura si mi emi o si teti sile a ta n pe ni ireti latodo olorun ni eleyi sugbon pupo awon eniyan ro pe oro asiki tabi ase yori ni ireti wa ide en to polopo awon eniyan lakoko yi won le oro kiri won wa asiki kiri won si wa ase yori iyi ki se ireti awon eniyan fi ireti won sinu eniyan elegbe won ti won ni lokan pe ibe ni apata ipile ireti won wa ti o daju ti a ba fi ireti wa sinu ohun ti ko ni ipile Jesu Christi a ma ni jakule a si ma mu ose ati are ba okan ati ara wa so iwe owe bi a se ta iwe owe ori kokandinlogbon ese kejila so fun wa iwari enikan ti o gbon li oju ara re ireti nbe fun asiwere ju fun lo eni to ba gbekele ara re opolopo afani lo sonu o asiwere saju lo asiwere o saju eni to gbekele ipa ara re lo nitoto ireti ko ni le ipile eniyan tabi file ori enikankan sugbodo lori ipile ti o lagbara lori olorun paulu ninu iwe epistle kini re se timothy ori kini ese kini soro lati je ki a mo eni ti a gbodo fi ireti wa sinu re e je ki n ka fun wa paulu apostle christ jesu gege bi ase olorun olugbala wa ati christ jesu ireti wa jesu ni ireti ipile ti ko le baje tabi kuna eniyan le kuna eniyan le seleri fo ko ma mu ileri ese oni o le gbekele eniyan ko ja okule ni gbogbo ona sugbon kristi o ni ipile ireti ti o duro lailai ireti ojo waju wa fun ni ninu igboya ni akoko idojuko tabi isoro kini a le se nigbati idojuko tabi rewesi ba de ba wa David ni mo fe fi se apere fun wa o ni idojuko ati rewesi ati anireti o wa ona bayo ninu we samu ori kefa abaka lati ese kini de pari sugbon mo fe ka bu ese ikini de keta ma ka so awon tumo re fun wa ese kini de keta David beru lati je olorun kule ninu ipaju bi o tile ni irora ninu egogun sugbon o bere pe sugbon iwo oluwa yo ti peto olorun de je ko mo wi pe akoko to ba wo olorun lo ma se to wu nigba to wo olorun o ra David pada ninu akete san re ireti kan ti o ku fun David ni olorun o lero pe o le ku ninu aise re sugbon o bebe lodo olorun nitori pe ireti kan ti o ku fun ni eyi pe oluwa sanu fun mi ireti kan to fun ku fa lorilede o ni ka ma bebe pe ki oluwa ko sanu fun wa ireti mu agbara otun wa ari ninu aye David ni akoko jije olooto ninu adura David sumo olorun timotimo o si gba agbara otun iyipada tun sele ni ese ikejo oluwa gbo ohun ekun re bi awa na ba kepe olorun ni olede yi gbogbo ajalu adojuko fitinati agbe nipa to nse lorilede yi yo se kini yo di igbagbe ti abaje olooto iyan ni pe ka je olooto ninu adura si olorun o je ohun ija nla lati le iberu ati wahala lo a o si ri pe bi o se kepe olorun olorun ti o moju to eni ipaju ati aninilara yo fun ni ireti ati agbara mo gbadura fun eni kankan to ni idojuko lakoko yi ati orilede Nigeria to la isoro koja olorun ninu agbara re yo dide lati fi ireti ojo ola fun wa a ni ireti loni nitori pe ibasiwa pelu Jesu Christi ati ipadabo
mu ero lati duro lori ohun ti o ye o je ohun ti o soro lati ba reti ninu isipo pada ileri bibo oluwa ti o ti pe ojo bibo oluwa o ti suba to se e je ka ma mura ka ma pese okan suba sile sugbon agba wa niyanju ninu we pesteli paul city 2 ori keji ese ikokala de kanira lati salaye pe ade lati yi pada ninu iwa ayo fun ireti ti o wa ninu jesu christi bi a se ireti ipada bo re gege bi onigbagbo igbe aye wa gbodo duro lori ireti ninu jesu christi yato si ireti asan ti aye ipiseli ti paul apostle ti awon ara efesu ori keji ese kejila so pe pele akoko na eyin wa loni eyin wa laini christi e je ajesi si anfani awon olo to israeli ati aleje si awon majemu ileri ni laini ireti ati laini olorun ile aye ireti ninu jesu je ara iriri onigbagbo lati je pipe ni ijobo olorun olododo eniyan ni ireti titayo ati pipe ninu olorun okan mi iwo sa duro je di olorun nitori lati odo re wa ni ireti wa psalm 62 ese ikarun je ki ireti re wa ninu olorun ki o le ba ni aseyori ni gbogbo ona re ki ogbo olorun ko le farahan mo fe ke korin pelu mi orin igbagbo mi duro lori igbagbo mi duro lori eje to dodo jesu mo je gbekele o ka leyin oru kola jesu mo duro le krista pata ile miran eyanrin ni mo duro le krista pata ile miran iyanrin ni mo gbadura fun gbogbo okan to fi igbagbo kan ri pe igbagbo yin yo mu ireti ojo waju wa fun yin ogbo olorun yo si farahan bo se duro ninu kristi oju ko ni ti o e je ki agbadura olorun ayiraye awa fi igbagbo wa sinu re ati gbogbo okan to wo mi lakoko yi je ki ogo re ko buyo ninu aye won ki ireti won ko ma se saku ni oruko Jesu Christi Oluwa wa. Amen.